nti a fe bara wa so ohun na ni pe ododo te ri yen ododo nkan to foju han ni n to clear dada ni olorun ba oba le ki ola o si ma nfiyan mona lo sibe enikeni to ba ti wa imona lo sibi ododo olorun o fi mona lo sibe gbogbo enikeni to ba nwo ododo ka kire pe ododo sha lo n fe ko si tabi sugbon pelu yonde olorun ba yo padari ninu awon to se pe ni won wa ododo ton wa laye ijohun laye anabi wa muhammad kelo an to le lohun ko ma ba ninu won ni arakunrin kan ta n pe ni baba abdullahi salmanul farisi tin se salmanu omo kini omo lu pasia arakunrin je akoko na awon akoko to woko se kini to wo inu islam to gba islam lo wa anabi wa muhammad ikelo an to le lohun ko ma ba to re na se ma n pe ni ibnul islam omo islam salmanul khair salmanu dada o ko to ma n pe niyan arakunrin o jade ko nu ilu e tin se kini ilu pasia o jade ko nbe o le mo ilu sham o bere si ni wa ododo esin ododo lo nwa kaakiri o ku lati ni ilu e o lo sham o wa esin ododo lo be o ku nbe o si lo si ilu iraki o wa bere si ni lo kaakiri kaakiri o sha n lo lati ilu kan bo si ilu kan lati ilu kan bo si ilu kan o sha ni pe n wa esin ododo titi ton fi wa fun ni iro pe ah anabi igbeyin igba o ti n se irin ajo lo si ilu medina o won fun ni information yen be pe anabi to ye pe won ni anabi igbeyin o n se kini o n se irin ajo lo si ilu medina bi salman na bo se kini bo se gbera niyan ohun na ba se irin ajo lo si ilu medina pelu awon arin ajo kan ton jo irin ajo po ton jo ma irin ajo papo awon yen ba se kini won jamba e won jamba salman ta wi won jamba e bo se ta niyan fun arakunrin yehudi kan to je ju gba ton ta fun yen titi salman tawi bo se pade anabi wa muhammad yen ni lu medina ike olorun ati olorun ko ma ba anabi yen olorun ko ma ba salman bo se pade anabi bayi o ba ri ami to ti gbo tele pe ami to ma fi da anabi mo awon ami teyan fi da anabi mo o ti gbo tele o wa ri awon ami yen lara anabi wa muhammad ike olorun ati olorun ko ma ba bo se gba islam niyan o gba islam le wa anabi wa muhammad fun re gan o recommend Salman o fo omo o soro dada npa e o ni nibi gba da anabi se kini o gbe owo e le Salman ba wa so ba pe seri igbagbo te ri yen ka lo wa lori ka lo wa ni oke so mo ninu irawo awon irawo to jina tefe sori le to ba pe ibe ni igbagbo wa ah ninu awon Salman to tete n wo lo ni waju mi yo wa debe yo mu pe ah ibi ti gbagbo wa ni ibi ti money wa ni yo se kini salman o debe yo si mu ibi ta mi le gbianju de salman ta wi o je kan na afa na awon sahabi anabi ni salman wa latara be bu je na afa ni muaz bin jabal lo fin so bayi pe oni e wa imo te ba n wa imo e wa imo lo so da awon merin kan ngba to ma ka awon merin yen salman wa nbe o da ko awon merin na oni te ba n wa imo e wa lo so da awon merin e wa sojodo arakunrin kan to nje Waymir Abidagda tabi kelo odo kini Salmanul Farisi tabi kelo odo Abdullah ibn Mas'ud tabi kelo odo Abdullah ibn Salam so Salmanul Farisi o wa na awon ti mo asbin jaba so pe te ba n wa imo e wa lo sojodo Salman ibn Farisi ninu awon oye ati ogbon to lawon ba fun Salman ni ohun na ni pe nje ton fe ja ogun Ahzab oju tawon nijo ton kogo awon wa ton fe ja anabi ilogun mole mo Madina Salman lo toka fun anabi wa muhammad ike lona ta ma ku baba pe ira anabi eje agbe koto eje agbe kanda eje agbe koto yipo medina o so be fun anabi wa muhammad anabi wa o so fun ira anabi wa muhammad o ni pe tori pe nti mo se ni agbe koko ni pe awa ta wa ni nbi emi tin lati elu pasia ti mo ti wa teru ba n ba wa pe won fe wa ja wa logun pa won se n kora won bo fe wa ja wa logun a ma n se kini a ma gbe koto ni a ma gbe koto yipo ni ki awon kini kan ba le kan ma ba wole wa ka wa mole aba irori ti Salman mu wa ibe ka gbe koto yi ah o wa awon muslimi won njo na olohun won ni fe irori yen gan pe ah eleyi da o da o ya won le ni pe ah eleyi to aba to mu wa yi aba to da ni bi anabi se so pe ah o ya e je a se ti Salman wi yen anabi ba gba irori Salman yen wole o gba wole won si se njo na olohun ninu awon waasi abi awon oro oniyebiye to ye pe ni Salman tu ti so to ye pe oro yen wa din to di owe
la ni fun awon to wa ton de leyin awon saliman ni awon generation ton de leyin to pe won wa bere si ni so oro yen di to ji pe wa fun kagan tori itumo dada to wa nu oro yen ohun na ni oro ti saliman so fun abi darida to so ba ye fun pe dawidajo olohun ba re o olohun ba re ni eto le e lori eto to bodo se fọlohun olohun ba ni emi ara re na o ni eto le e lori to ye pe ntu bodo se femi are awon family e na won se kini won ni eto le e lori gbogbo awon ta wi gbogbo won lo ni eto to je pe oran yan fun e ko se fun won wa fun ko wa leto e fun oni kaluku leto e olohun ba ni eto to je pe ni o bodo se fọlohun fọlohun leto e fun emi ara re na leto e ko se fun awon kini awon family e na fun won ni eto won anabi wa muhammad ikelo ati olohun baba o wa so bayi wi pe ooto oro ni salmanu so ooto ni to so yen ooto ni salmanu ta wi bakan na o je kan na awon ton raye sa ton de ni teriba won si man tore alakun le eyan ni o man tore gan to se bi ni gbogbo salary en gba mi salmanu yo se kini yo fi gbogbo e tore patapata yo ise ma ma mu ewe igi dabidun ohun lo ma nse ewe dabidun ohun lo nse to de nfi lo igbe si aye are ko de kin gba nkokan lowo eyan o ni ayo okan pelu nto lowo ba se fun si ni teriba o si ma ku papo o ma ngbara lọlọhun bo je tin gbara lọlọhun na bi te ma nwa ije imu e ko nse pe n to ma gbara lọlọhun ti o ni wa wa ije imu agbara lọlọhun a si ma wa gbogbo ona teyan le fi se kini teyan le fi ri jije ati mumu salmon tawi o ra ounje sile lati oja o fi o ko ounje pamọ sinu ile gba to ko ounje pamọ sinu ile le awon eyan wa so fun pe ah iwo salmon o tun se eleyi ni ti iwo to je pe iwo ni ore anabi wa muhammad ikeran to lo ko ma ba o tun wona tun ra ounje o tun fi pamọ sinu ile ni o toju e o rin sabu e sile salmon wa fun le si bayi wi pe se ri omo eniyan abi emi te ri to ba ti fi le se kini to ba ti fi le fi n to fe je jije mumu e to fi pamo to toju e to reserve e okun e ma bale tokun e ba bale yo le se kini yo le se ijosin fọlọhun daada emi a bale a raye se ijosin fọlọhun ba daada gbogbo royi royi okan a te se kini a pu lare koni je pe o njosin fọlọhun royi royi okan tun dalamu esi ti salmon fun won je lọhun niyan pe idi to n fi se kini to n fi ra ounje to n fi pamọ sinu ile niyan ki ohun le se ijosin fọlọhun daada ko ma ni royi royi kankan lemi ninu awon oro salmon ohun la gbo yi salmon ta wi o jade laye o ku si ilu to n pe ni madain ilu madain ni salmon se kini lo ku si nigba ti odun hijira di 33 years hijira ni salmon jade laye awon meje so pe nro pe ko n se be o yato si iye o ko le je olohun baba ke salmon baba yonu si yonu olohun ati olohun ko ma ba salmon al farisi.